àyà ìdè tó dúró jẹ́jẹ́jẹ́jẹ́ alákọ̀ọ́lé ní ilé ẹ̀ lójúmọ́. Àyà ìdè máa sọ fún wọn wípé ilé ayé tẹ́ ní ẹ̀ka bí bàbá ìṣe. Ìyànà bẹ̀ oníkálukú wá ìṣòro rẹ̀. Gẹ́gẹ́ bá ti rọ èèyàn tó ní sí abẹ́. Àìgbàgbọ́ ẹ̀ka o. Ìbẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ o. Bóun wá ṣẹlẹ̀ sí ìgbé ayé àti àgbẹ̀ bá ṣe kọ́kọ́ wá. Àti àgbẹ̀ bá ṣe kọ́kọ́ wá. Ìsọ̀kú tètè tí ìgbàgbé kọ́kọ́ wá. Ó lè ti ìgbàgbé kọ́kọ́. Ìyá tó ti ìgbàgbé kọ́kọ́ wá. Àgbẹ̀ni ló fún ẹ nílò yìí. Ohun táyé rò pé kò lè ṣe é ṣe o. Àgbẹ̀ni sọ fún ohun táyé rò pé kò lè ṣe é ṣe o. Sọ wípé Olúwa ti ṣe o. Ọ̀rọ̀ wá sí dayọ̀. Ẹ wá bá wa jó, ẹ wá bá wa jó o. Orí mi wá ní sọ́dẹ̀. Gbogbo ènìyàn ẹ wá bá wa jó o. Ọ̀rọ̀ wá sí dayọ̀. Ọ̀rọ̀ ọ̀sán ẹ̀rọ sọ èso. Aṣọ ní ọjọ́ wọn. Alẹ́ o, onídàmọ̀ ọ̀rọ̀ rẹ̀ ká sọ́kún tóbi tí abẹ́lú. Èyí olórí gbogbo ẹ̀pẹ́ ó tọ́ lówùrọ̀. Tàbí láṣẹlẹ̀, ó jẹ́ṣẹlẹ̀ ní tàbí lówùrọ̀. Èyí ń pè mí, bàbá tó yẹ ètò ẹ̀. Ọlọ́run ìtayọ̀ rẹ̀ kọ́. Èyí ń pè mí lówùrọ̀ yìí ó jẹ́ kó parí pàdé. Ìyá bèbí lẹ́ẹ̀kan ẹ̀jọ́ ìyá bèbí. Àyẹ̀wò ẹ̀sọ̀ yó. Èyàn fún ìfàṣọ mi. Èyàn fún ìfàṣọ bẹ́ẹ̀bì ilẹ̀ ìjẹ̀jẹ̀ ilẹ̀ ìṣú ilẹ̀ wúmọ́. Ọlọ́jà kọ́kọ́ lọ. Bàbá wọn dánwó ni ẹ̀. Ẹ̀jẹ̀ ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Má dùn wá ilé ẹsẹ̀ abẹ́ni. Torí ìlú káàkà fẹ́ ẹ̀yìn rẹ̀. Èyí lórí tó fẹ́ bẹ́ẹ̀. Àwọn àbúrò yàrá lẹ́yìn rẹ̀.
ṣe ó ṣe ti tèmi sí àyọ̀ká àdé kan máa yọdún sí ẹ àtàtà tọmọdé kan yọdún sí ẹ àyọ̀ká ọkùnrin kan yọdún sí ẹ obìnrin kan yọdún sí ẹ ìwọ̀n bá yọdún sí ẹ ó fi ṣẹ́gun rọ ìyọdún ọlọ́run ọba ìyọdún ọlọ́run àyọ̀ká ìyọdún ọlọ́run ọba àti ìyọdún ọlọ́run ọba lẹ́wọ̀n bá rí ẹ̀jìnlẹ̀ jẹjẹrẹ tó wá níbẹ̀ ánúlẹ̀ nígbà adé orí jẹjẹrẹ ní sọ àyọ̀ká àyọ̀ká sọ́wọ́ ẹ̀ èèyàn tó yí èèyàn yọ sọ́tì ọmọ mi èèyàn yọ sọ́tì ọmọ mi à ń gbọ́ pé èèyàn lórí sáàgásà ìyá ilé ká lórí sáàgásà ká èèyàn lórí sátìrà àmọ́ ìdáradé. Tọ́jú máa wọ ìjọba orílẹ̀ ọ̀la ìyá láyà ẹ pariwo ìyá wọn ìyá wọn ìyá wọn ìyá ọ̀bẹ̀ta ìyá wọn ìyá wọn ìyá òkòjì ìyá wọn ìyá láyà ìyá wọn olùsàgàsà ìyá wọn ayọ̀yédèpò ìyá wọn ayọ̀lẹ́gbọ̀n ọ̀tọ̀ ìyá wọn ìyá ọ̀bẹ̀ ìyá wọn ìyá wọn ẹ̀jì tó ń tọ́mọ́ ìyá wọn tó tọ́mọ́ sàgàsà wọn. Ẹ̀mí ọ̀gá ẹ̀mí àyè wọ́n ti bẹ̀rẹ̀ sí ọ̀dọ́rẹ́ àwọn ọ̀dọ́ ìlú sí ọ̀dọ́rẹ́ ìwò lè ní iṣẹ́ ẹ̀rọ ayé mọ́. Ẹ̀yọ́ lókì wọ́n lọ́ máa lájà o bàbá ẹ̀ ló pàṣẹ ìyá ìyá ká àwọn ẹ̀yà dájú àríkọ́ ọ̀dọ́. Àríkọ́lá mi láta àbújá o. Ọmọ ya àwọn tàbílẹ̀ tó ní ṣe sàmúlà. Sàmúlà fúnlẹ̀ tàbílẹ̀. Oṣooṣi please no be fit fashion for anybody please ó pọ̀. Aláṣọ ní fashion àwọn tèmi fún ìbẹ́ẹ̀sì. Aláṣọ fit fashion àwọn ilé yìí àwọn alápòlé ilé tó dúró ẹ̀bá ti gbọ́ fit fashion ẹ̀jẹ̀ kan máa ń láti orúkọ mi yàtọ̀ sí ti gbogbo fit fashion bóyá fit fashion ó sọ fún ọ ó sọ fún ọ.
òkè jágòkè ẹ̀bẹ̀ gíga ìwọ̀lọ̀ òkè jágòkè. Gbogbo àdúrà ayé tí wọ́n ní wá sí ìfẹ́ sínú. Bẹ́wẹ̀ ṣe ń bọ̀, látọ̀rí ìgbà ajé aláwọ̀ àbí. Òtínú tí kò ní palára. Gbogbo ilé máa ń bímọ yẹn. Agbóhùn yàtẹ̀ lọ́wọ́ yẹn. Tóbi tí gbogbo ilé máa ń bí wá. Abẹ́ni.